الحمد لله والصلاة والسلام على سيدنا محمد. إنا لله وإنا إليه راجعون. أدوية لا توا أدوية لا كوباراسي. الله أكبر الله أكبر الله أكبر. أشي أواي يقوسي بوبوا لواي أسيرلو. تريبي إنه كتر في كواني بي كل نفس ذائقة الموت. Gbogbo ẹ̀mí kẹta báyìí ni ó tàn kú. Ìyẹn la fi ń kí gbogbo mọ̀mí náà gba láyé pátápátá. Gbogbo ilé kíwú kọ̀ọ̀kan la fi ń ba ilé kíwú máàdùn láwọn bí tilẹ̀ Ìbàdàn. A fi báwọn kẹ́dùn ikú bàbá wa. Àdẹ̀bá ìdílé bàbá wa Fọdúlátù Sheik Abdul Wahab Bayo Ahmed. A báwọn kẹ́dùn ikú bàbá wa torí ilé. Gbogbo ìdílé lọ́mọ aya ẹbí ara ọ̀rẹ́ àwọn náà bá yín kẹ́dùn. Bàbá wa Fọdúlátù Sheik Abdul Wahab ti lọ báyìí. Ọlọ́run má tu léyìn náà, má jẹ́ kí ilé bàbá dahoro. Allah bàbá ti wá mo ti lọ. Eré paṣẹ bàbá gbogbo àrí lénìí nígbà tá a débi tí wọ́n ti fẹ́ kẹ́hùn sí bàbá lára. Odidi títí àkóbọ̀ ló ń parẹ́ tá a fi kẹ́hùn sí bàbá lára. Ọ̀dà bàbá Fọdúlátù Sheik Abdul Wahab ti wá wọn ti lọ. Wọ́n ti padà sọ́dọ̀ Aláwọ̀ Sùbhánà wọ́n tẹ́ ẹ́lá. Wọ́n ti di ìtàn náà nìyẹn. Èmi ṣe máa ń sọ fún gbogbo àpé ìtàn là ń kọ̀ ní gbogbo ọ̀gbà. Ẹ jẹ́ ká lọ wo bọ́n ṣe ṣe ikú bàbá. Ẹ wo bọ́n ṣe ń sìn ikú bàbá. Ẹ wo bí òṣè pọ̀. Àwọn kan ní gbé òkú lọ yìí. Wọ́n gbé bàbá Fọdúlátù Sheik Abdul Wahab lọ. Bàbá Fọdúlátù Sheik Abdul Wahab wọ́n ti dòkú. Wọ́n gbé òkú lọ. Ẹ wo báwọn yẹn ṣe pọ̀. Ẹ wo báwọn yẹn ṣe pọ̀. Iná lílẹ̀ yìí. Wọ́n iná ìrìgì rọ̀jò. Èmi àti náà ẹ ká múra sẹ́sìn o. Ìmọ̀ tábá mọ̀. Ẹ̀kọ́ tábá mọ̀. Jẹ́ káwọn èèyàn já àǹfààní lára wa. Káwọn èèyàn náà sì sọ dáadáa nípa tèmi àti ẹ̀tàwà náà bá lọ. Ọ̀dà ẹja lọ gbọ́wọ́ sí lẹ́nu bàbá Fọdúlátù Sheik Bashir Adelani Badlo. Bismillah. A ti parí gbogbo tí ń gbé ètò nígbà tí a ń bẹ́mí ta ti ṣe fúnra wọn. Wọ́n fu àdúrà, wọ́n sọ̀rọ̀. Àníyàn ká sì máa ń lọ. Iná ni Adédúnbí àti bàbá wa àgbà oníwàásí àgbáyé. Ọlọ́run kó wa lọ́rẹ̀ ẹ̀mí wọn. Ìgbà tí wọ́n ń sọ̀rọ̀ síwájú wa ní ọyẹ kẹyìn náà sọrọ àmúlò ọrọ tí tó bá nínú àwọn ti bù ṣe ẹsọ dìgbà míì. Ìgbọ́ngbà wọn tó wá dá bàbá wa oníwàásí àgbáyé kẹ́kọ̀ọ́ yẹ kẹ́ ẹ tí máa lọ báyìí lódodo sí ni tó gbọ́ àwọn èèyàn. Àwọn èèyàn bọ̀ láti ìlọrin tí wọn èyí tí ì léyìí. Àwọn èèyàn bọ̀ látàyè ọyẹ kẹ́ ẹ dúró. Tọ́ mo wá rí pé opportunity lélẹ́yìí fún mi kí n bí sọ̀rọ̀. Àwọn ṣẹ́kù wa èmi tí mò ń sọ̀rọ̀ Bashir Balo Adelani. Ẹ̀ṣẹ̀kù Abdul Wahab Ahmed Rifai. Wọ́n fẹ́ràn mi pọ̀. Wàláhì wọ́n fẹ́ràn mi pọ̀. Inú kókó tí wọ́n máa sọ ni pé tó jẹ́ ń fẹ́ràn Bashir ni wípé mò ń wò ó, mo ti fẹ́rẹ̀ tipẹ́ kó tó di kó sún mọ́ mi. Wọ́n mọ̀ wá wo Bashir pé iṣẹ́ tó ṣe sí dá wà. Àwọn wà ń bí nǹkan bí a wàhálà táwọn ṣe. Ti dá wà sí mọ́dìlá àárọ̀ bí Nàìjírí. Ọmọ èyí náà wá dé wá ṣẹṣẹ́ níbi tó sì ní àṣeyọrí. Àwọn wà wo gbogbo tí àwọn ṣe gbogbo wàhálà táwọn ṣe. Tí mọ́dì ti débi ó dé yìí lọ́pàá táwọn ti fẹ́ràn Bashir. Níwọ̀n ya wọ́n ti ẹ̀ńtọ́jẹ́ adarí fún àwọn májísù ọmọ náà. Àwọn kọmití tí wọ́n bá ṣàdá wà yàn. Ìbẹ́ yẹn lọ títí. Èmi náà sì fẹ́ràn wọn pọ̀. Kódà ó lágbára. Ó wá ètò wa jẹ́ mọ̀ fún ọ̀rọ̀ tí àwọn bàbá wọn oníwàásí àgbáyé sọ. Bí ọ̀rọ̀ Sheik Abdul Wahab ìgbà tí wọ́n sọ fún mi bẹ̀rẹ̀ ni wọ́n wà. Mo ké gbogbo bẹ̀rẹ̀ mọ̀ pé mo ké. Àlàájá Mùsùlùmí ọ̀dọ̀ kan pé mo ní tání.
ni ijo tisha ama doctor professor ama kosi bidi ma si se yawo ni woro mo ti dani e wi pe tin ba kala sari ta ba ku mbe ma lo ke sheikh mikail ti ma ku ni sheikh mikail lojo yen ma wa do baba o ti ri en ti pe kada ro wa je ki le wa mo wa lo le wallahi tallahi lojo yen na mo wa fe wole ninu oko before di number before no ba ti wole nu mo ba di la ilaha illallah emire mi mo di ikan ba ikan lo sele sugba pelu oku olorun lola mo n bo olorun yi mo wa gbera ni ola ni ojo yen adi kokoro ki sheikh mikail na ide omo kan wa nbe pelu mi tojo mo mi rafia abdurrahman la jo fe lo kiwi awa debe a tu de le sheikh abu habib awa dodo baba awa baba a benu siti rumu baba e ma benu siti rumu won wa jade si a ye ti jade in ti omo koko wi rafia baba e ti e ya ko si e fa tun tun da bi odo si ni allah e yun lo se ko koja ninu ara wi bi asari mo allah ah wa si ola tun e ma se kafa bil maut wa aidan iku ti toro wa si gbogbo wa ka wu wa re ni ka de se baba ise daada po apere na la ri ni a ni pe mi so se mi ti a wi pe ah ni mo wo ti ba ki ru si baba n bi ja ni mo lo a so lu titi di a go mesa ni ada abi e won lo ma di ni ah asi de ma lo ma di ka si o ni ba mu a ta ko ma di on ga la wa ti lo ga je gba lati lo si ma di na asi o ni gba yo e ko ni gba eyan ah oto awa ni ki un ka du owo ara o Baba pass min nahiyat diniya min nahiyat imaniya min nahiyat akhlaqiya min nahiyat almuamala li kulli jami'i min an-nawahi li baba sheikh abu habib pass allahumma fil lawa olorun ba fori ti won amen olorun je yin won da o amen olorun ma sikun won la ku fa o amen wo bi te ko du so olorun ni oda amen eyin ti e fi de olorun ma ti o ba je gbogbo awon ti e ti ro ba mo afa won àwọn bàbá wọn àwọn gbogbo kú mùsùlùmí àti lọ bá ọlọrun bá àwọn pọ kẹ wọn wá sí kú sinmi fún wọn ọlọrun wá sàmì wọn àtàkùn láhàún làwọn àgbọwọta ìlà àbíláhìlà àfíì wọn àgbà lé lọrọ rẹ.